Ẹ mà káalẹ́ o, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ níbi tí ẹ ti ń wò mí o, ẹ̀yin èèyàn mi. A kú àtàárọ̀ o, a kú ìgbìyànjú, a kú iṣẹ́ ìní o. Jésù àyò wá o, àní dààmú o. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi like, ẹ máa bá mi love, ẹ máa bá mi comment, ẹ máa bá mi tẹ notification bell. Nígbà tí n bá tún gbé fídíò mi jáde, ẹ lè máa rí wò lásìkò. Ẹ ṣé o, Ọlọ́run á pọ́n yín lé o. Ààfin Ilé Ifẹ̀ náà la ṣì wà o. Ẹ mọ̀ pé àwọn ló ń ṣorò bí ọjọ́. Àwọn olórí ò lè ṣe kán má ṣorò. Wọ́n lè ṣe kán má ṣìwàwù. Ẹnu òdẹ kò kúrò lára wọn. Gbogbo ara mi ìrírí ni wọ́n ń dá. So kò sí bí a ṣe ní gbé ọ̀rọ̀ wọn wá sí orí ayélujára. Orí ayélujára náà tí ń wò láti ń wo gbogbo ẹ̀ ní ìsìn. Kọ́lọ́run kó ṣàánú fún wa, kó gbà wá lọ́wọ́ àwọn obìnrin burúkú, obìnrin bí ejò. Obìnrin àforí àfọrùn. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Wọ́n ní olórí síìsì àbí kí la ti ń pè é, Ebony oníjọ̀gbọ̀n. Ẹ ṣáà ti mọ̀ pé oníjọ̀gbọ̀n ni. Ẹ mọ̀ pé oníjọ̀gbọ̀n ni. Wọ́n ní ọba Ọọ̀ni sọ pé eléyìí tó ṣe ó ti tó gẹ́ẹ́, pé kó kẹ́rù ẹ̀ kó padà síbi tó ti wá. Àwọn ò fẹ́ rí láàfin mọ́, pé kó kẹ́rù ẹ̀ ní kíákíá kó padà síbi tó ti wá. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní sọkún. Wọ́n ní àwọn ẹbí ẹ̀ náà tó wá sáàfin wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Wọ́n ní ọba nìkan lé wọn jáde. Irú ẹ̀sìn wo ló tó yẹn? Wọ́n ní ọba ní òun ò fẹ́ rí mọ́, pé kó wọ́ kẹ́rù ẹ̀ kó wá bí wọ̀. Wọ́n ló wá ń sọ pé òun ṣáà bí òun lòún bí àrẹ̀mọ fún ẹ. Ṣé bóun lòún bí àrẹ̀mọ fún ẹ? Báwo ló ṣe máa treat òun bẹ́ẹ̀ yẹn? Ẹ rí pé ọmọbìnrin yẹn rí pé ó lágbára. Ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀ ó lágbára. Ó ń sọ̀rọ̀ bíi pé bóyá òun nìkan ló bí ọkùnrin fún ọba nínú ààfin. Bíi pé òun gangan ló bí ọkùnrin ìṣáájú. Wọ́n ní ọba wá dá lóhùn pé ìwọ kọ́ ló bí àrẹ̀mọ òun o kì í ṣe ìyá àrẹ̀mọ òun. Pé kò kì í ṣe ìyá àrẹ̀mọ òun o. Ibi tó bá ti gbọ́mọ kó lọ gbọ́mọ síbẹ̀, kò kì í ṣe ìyá. Wọ́n ní ọba dá lóhùn lójú gbogbo èrò, gbogbo ayé, so that gbogbo wọn lè mọ nǹkan tó wà lábẹ́ ọ̀rọ̀. Wọ́n ló wá bú sẹ́kún, ló bẹ̀rẹ̀ sí ní sọkún. Wọ́n ní ọba ṣáà ní kó ṣáà máa lọ. Òun ò fẹ́ rí o, kó wá bí wọ̀, kó padà sí UK ibi tó ti wá. Òun ò ní ìdí ẹ̀ rárá níbi táwọn wà yìí. Kódà fún gbogbo àwọn olórí tó kù pé wọ́n gbọ́dọ̀ kúrò láàfin. Ní kíákíá gbogbo wọn gbọ́dọ̀ wá bí, wọ́n gbọ́dọ̀ kúrò láàfin kó wá bí wọ̀. Títí tán fi máa parí kíní ìrúbọ tán fẹ́ ṣe fún olórí Naomi, ìyá rẹ̀ mọ́. Pé gbogbo wọn gbọ́dọ̀, torí wàhálà wọn ti pọ̀ jù. Wàhálà wọn ti pọ̀ jù. Ìdààmú yẹn ti pọ̀ jù. Ṣé ẹ ti rí Ebony yìí? Kò tiẹ̀ kì í gbọ́ kìkì gbà. Ó wo koko mọ́kọ lọ́kọ ni. Ó wo koko mọ́kọ lọ́kọ ní òrírú eléyìí rí o. Ọlọ́run gbé ọkọ tí ẹ̀ pàdé ẹ̀. Ó bímọ síbẹ̀. Kì í ṣe pé tọ̀hún ò ṣe nǹkan orí ẹ̀. Ó ṣe nǹkan orí ẹ̀. Wọ́n gbé ẹ níyàwó lọ sínú ilé ẹ̀. Torí pé ó ti wá rí ọlá ọba níìsín. Ìgbà tí ò jọba tán ní kò fẹ́ oní rárá, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Irú eléyìí sí ẹ kò tó nǹkan kan, o ò lè fẹ́. Níìsín o wá padà dé o ní ṣe náà fi ẹ́ fún láti lẹ̀. Nígbà tó mọ̀ pé wọ́n fi ẹ́ fún láti lẹ̀, kí ló dé tó fi lọ lọ́kọ mi? Ojú kòkòrò ló ń pa àwọn obìnrin mi. Níìsín òun sá kiri, òun ṣoògùn, òun wọ ẹgbẹ́ oríṣiríṣi, òun wọ agbá, òun dejò, òun de oríṣiríṣi ẹranko, òun ṣe oríṣiríṣi láti sáré pé Naomi ò padà sáàfin. Kí ló dé? Ẹ rí pé ilé ayé lágbára báyìí. Gbogbo ṣe rí ọ̀rọ̀ Ebony yìí, ó yẹ kó kọ́
gbogbo àwọn obìnrin kó kọ́ wọn lọ́gbọ́n. Tó bá ti lọ́kọ tiẹ̀ tó lọ́n fún ẹ lọ́kọ, no matter what, mọ bó ṣe máa fi àdúrà ṣe. Àti pé kò sí jọ̀gbọ̀n, ọkọ tọ̀hún gan ò dá láàmú. Kì í ṣe bóyá ó ní lára, kì í ṣe pé bóyá ó kàn ṣáà fi sílẹ̀, ó já sílẹ̀ lójijì torí pé wọ́n ti fi Ọọ̀ni joyè. Ó ti wá rí pé ọlá ti wá wà ńbẹ̀, so ó fẹ́ wá jókòó sílé ọlá. A dẹ̀ gbọ́ pé ọkọ tọ̀hún kò dá nǹkan orí ẹ̀ padà, pé wọ́n dá nǹkan owó orí, wọ́n dá padà o. Ọkọ tọ̀hún ó sì ń lé kiri, ó sì ń bá sùn kiri. Ẹ rí i pé àwọn obìnrin yìí mí tí ẹ mọ̀ bọ́n ṣe ń ṣayé wọn. Wọ́n ti gbàgbé ọjọ́ alẹ́ wọn. Wọ́n gbàgbé pé àwọn ọmọ táwọn bí sílẹ̀ yìí, àwọn ọmọ yẹn náà máa dàgbà. Àwọn náà máa gbọ́ gbogbo àwọn ìtàn, gbogbo àwọn ìwàkiwà tí wọ́n ń wù yìí. Àwọn ọmọ yẹn náà máa gbọ́. Ṣé inú àwọn ọmọ yẹn máa dùn táyọ̀ àwọn ọmọ yẹn bá dàgbà? Ṣé òkè gbogbo ilẹ̀ tí Ebony ti bàjẹ́ báyìí, gbogbo àwọn ìwà burúkú burúkú tó ti wù yìí, ǹjẹ́ kò ní sí nínú ìtàn? Ǹjẹ́ tí àwọn ọmọ ẹ̀ bá ń gbọ́ gbogbo ìtàn yìí, ǹjẹ́ inú àwọn ọmọ yẹn máa dùn? Àti ẹ̀ gbọ́ pé ọmọ ẹ̀ obìnrin gan-an, inú ọmọ yẹn ò kì í dùn rárá. Pé òun ò like bí màmá òun ṣe máa ń hùwà. Pé òun prefer pé kí olórí Naomi kó jẹ́ ìyá àti tòun. Ṣé ẹ̀ ń gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn? Nígbà tí ọmọ téèyàn bínú tó bá ń fi obìnrin olóbìnrin ṣe ìyá àti tiẹ̀, tó fẹ́ fi ṣe ìyá àti tiẹ̀, ẹ rí i pé ọmọ yẹn ti ronú gan-an. Ẹ rí i pé ó ti ronú débi gẹ́. Ó ga o, ó ga o, mi ìrírú eléèrí o. Nǹkan tí kábíyèsí kó sì ó lágbára o. Kò sí bọ́n ṣe lè bá ṣọ́pọ̀ Ebony òun gbọ́ o. Ṣe ló forí sọlẹ̀ pé àfi tóun bá ṣàkú sọ́ba lọ́rùn. Ṣe ló ṣàforí sọlẹ̀ pé àfi tóun bá kú sọ́ba lọ́rùn. Torí kò yé mi o. Mi mọ̀ pé èèyàn tún ń kú sókùnrin lọ́rùn o. Mi mọ̀ pé èèyàn tún ń kú sókùnrin lọ́rùn o lágbára o. Kó ṣáà ní àforí àfọrùn. Kọ́lọ́run kó ṣàánú o. Kọ́lọ́run kó ṣàánú o. It is well. Ẹ jọ̀ọ́ ẹ má bá mi like, ẹ má bá mi love o. Ẹ má bá mi comment o. Ẹ má bínú o. Nǹkan kankan ṣàdédé yọ sórí fídíò yẹn lójijì. Ó máa ń wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Typographical error náà là ń pè. Àní dààmú o. Àní dààmú o. Ó yẹ káwọn obìnrin ká máa kẹ́kọ̀ọ́ o lórí gbogbo ìwàkiwà táwọn olórí yìí tó ń wù láàfin o. Ẹ̀kọ́ ńlá ló jẹ́ fáwọn obìnrin o. Kí kálukú kó sowó agbéjẹ́mọ́wọ́ o. Àní ṣíléyà o. Ó lágbára. It is well. It is well. It is well. Ẹ jọ̀ọ́ ẹ má bá mi love, ẹ má bá mi like o. Thank you. God bless you. Ẹ ṣé gan-an.